gba agbára lọ́wọ́ oníṣòwò tó balẹ̀ tí mo gbé kọ́. ọ̀pá odidi ẹ̀ṣọ́ mi méjì èmi náà torí rẹ mọ pa kan. ọ̀pá ìkílẹ̀ dà èmi ni wọ́n bá wí náà. kó bẹ́ẹ̀ ta bá ní àdálẹ̀ kàkísà tí wọ́n á jẹ́gbẹ́ rẹ ni. bábílẹ̀ ọ̀ mọ̀ṣù kọ́lọ́ mi. ọ̀ àmọ́ bá a dúró mi. ṣé ìwé ewu gíngí ni àti pé yàtọ̀ fún mi èmi balógun tí mo lè bí ewé ilé mi gẹ́rẹ́ wà káfọ́sọ̀ dídí ọmọ. kòtò tó ń bá kiri ṣòkòtò ṣòkòtò tó ń bá kiri wọn lè ṣe kọ́mọ́dì ṣòkòtò wọn. ló ń fẹsọ̀ ṣòkòtò tó balẹ̀ wọ́n láyé ń bọ̀ orí kan. níbo ló ń lọ. òun wà lọ Sókótó. ń bẹ lọ́dọ̀ mi oníṣòkòtò tó balẹ̀.